bí wọ́n sì làwọn ẹ̀fọn àyànká kéwì lè mí jẹ́. Happy birthday to you. Alájà Mọ́súrà Ọláìyá tí sọjọ́ bí lónìí mo wá kí. Àṣẹ Ìsá ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Aya Alájà Bídèmí Ọláìyá ni mo ń ké sí mo pé ó mọ gbọ́ dídùn ẹnu mi ní ní sọjọ́ bí rẹ̀ gangan. Ó gbọ́dọ̀ ọmọ ọlọ́jọ́ bí ti sọjọ́ bí lónìí. Àṣẹ Ìsá ọmọdún ọdún owó ọdún dùnú sóhun ló sì mọ̀ ṣe. Màmá Sọ́tà ni mo pé ó mọ gbọ́ dídùn ẹnu mi. Màmá Umu ń kọ́ mo pé ó báǹkì. Màmá Ikramu màmá Nawali okú ọdún òkú iye dùn. Ó mọ̀ pọ́ ọdún òkú àṣeyẹ. Àṣẹ Ìsá ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọkọ rẹ ló pé mọ́ kí ọ ní méje mẹ́jọ. Alájà Bídèmí ló pé mọ́ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ó láyà rẹ ni gbogbo bí Ọláìyá pátá wọ́n pààyàn káàkiri ewì dákun bá wà kí aya rẹ ni. Ó láyà rẹ lọ́ọ̀dẹ ọkọ ọmọ ni. Ó ní kí ọ̀pọ̀ ọdún kù yẹ dùn. Ó pé wọ́n ló jèrè àwọn ọmọ rẹ ní ẹlẹ́ni onígbàsẹ̀ rẹ̀ sí lọ́lẹ̀ Elédùmarè ọba. Ọmọdé ìgá bàbá onífìlà tó dolóògbé lànà òun pé kórì bá ń tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Èní ní sọjọ́ bí rẹ̀ gangan. Mo gbé ọgbẹ́ alẹ́ kò dìde. Mọ̀súrà gbéra alẹ́ kò dìde pín lórogóńjì. Òjòjò níṣòwò. Òjòjò níṣòwò kó mọ́lẹ̀ náà ọjà kókókó lárọ́ tán lé o. Òkú ọdún òkú iye dùn. Ọmọ wọn níjẹ̀bú Ìpẹ̀rù mo pé ó mọ gbọ́ dídùn ẹnu mi. Ìpẹ̀rù Àkẹ̀sán níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Ìpẹ̀rù Àkẹ̀sán ọmọ balẹ̀ ọjà ará ojú ọ̀nà níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Níbi owó gbèsò tí wọ́n rówó ká. Àkẹ̀sán dádé ńlẹ̀ bàbá rẹ̀. Ọmọ rẹ̀ dá ọjà. Olórí rẹ̀ nídarí ọjà láwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlà Àkẹ̀sán ọmọ bá lọ́yọ̀ ọmọ alápẹ̀ rẹ́bẹ́tẹ́. Ìlà ọmọ alápẹ̀ rẹ́bẹ́tẹ́ ọmọ fọwọ́wọ́ sọ̀rọ̀ lọ́pẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Aya Àjàgbé ọ̀dọ́. Àjàgbé bàbá ẹyọ Àjàgbé ìyá kọ́kọ́ afẹ́làṣẹ yẹ ni wọ́n po kílẹ̀ àwọn bàbá rẹ̀. Àkẹ̀sán ọmọ orí mádégún mọ́ ọgbà o. Ṣèbájí ṣebí Àkẹ̀sán láàrin Àkẹ̀sán ò ní ṣebí bàbá ẹnìkan kan. Mọ̀súrà ò ní ṣebí bàbá ẹnìkan kan jèrè. Àkẹ̀sán ọmọ ìyá òfìràn ọmọ bá ń ta Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Òfìràn ọmọ ọba lápẹ̀rọ àkọ́kọ́. Ìpẹ̀rù Àkẹ̀sán ọmọ lómi mọ́ dáná lọ́pọ̀ kílẹ̀ àwọn bàbá rẹ̀. Abiyamọ tí ń ṣàgọ́ndọ̀ lọ́mọ. Ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́. Ọmọ olódò kan tàràrà. Oníkodò Yèmọ̀gún ni wọ́n po kílẹ̀ àwọn bàbá rẹ̀. Happy birthday to you. Ṣèbó o ti sọdún èyí náà. Ó ti sọdún èyí náà ó tún sẹ̀mí sí lọ́lẹ̀ Elédùmarè ọba. Òkè ọ̀hún tó wá wáyé oníjábọ́. Ṣèbí wàá kúkú kórè oko délé lọ́lẹ̀ Elédùmarè ọba. Òkú ọdún òkú iye dùn.